Bọ́lá ti tó lóní ọkọ tó kẹ́ mi tó gẹ̀ mí òye. Ọkọ tó kẹ́ mi tó gẹ̀ mí òye. Ọkọ tó kẹ́ mi tó gẹ̀ mí ò tó fẹ́ mi dénú. Ọkọ tó kẹ́ mi tó gẹ̀ mí ò tó fẹ́ mi yéye. Ọkọ tó fẹ́ mi tó gẹ̀ mí ò ṣeun o. Ọkọ tó fẹ́ mi tó gẹ̀ mí òye. Ọkọ tó fẹ́ mi tó gẹ̀ mí òye. Ọkọ tó fẹ́ mi tó gẹ̀ mí ò tó fẹ́ mi dénú. Ọkọ tó fẹ́ mi tó gẹ̀ mí ò tó fẹ́ mi yéye. Ọkọ tó fẹ́ mi tó gẹ̀ mí ò ṣeun o. Mo rẹ́ni kẹ́ mo dé lónìí o. Mo dé mo rí bá lọ́dọ̀ Ọlọ́run ọba àrà aláràgbà yìí dá. Àbẹ̀ní mo dé lónìí mo wá jíṣẹ́ aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ Bọ́lá ti tó aya adú. Òun ló rán mi wá. Benson Ayọ̀délé o. Aya rẹ̀ ní kí n kí ọ̀pọ̀ òkú ọdún òní o. Ó ní ń bá ń kí adé orí òun. Èjìká tó gbẹ̀rù dúró lọ́rùn òun. Ó ní kí n kí yín wípé ọdọọdún là ń rórógbó. Ọdọọdún là ń ra wùwúsá. Ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ̀bọ́dún bá dùn pèrè fún wa máa wọ tuntun wálé ayé. Benson Ayọ̀délé ọmọ adúó. Happy birthday to you o. Bàbá Justin Ayọ̀bùnmi orí rẹ̀ ò ní burú láyé. Bàbá Justin Ayọ̀dèjì ò ní fọdún èyí ṣàṣemọ́. Bàbá Ayọ̀délé ọ̀rẹ́ Olúwa kò fi rọrùn lólé ayé rẹ̀ lálàáfíà ara. Ọkọ Bọ́lá ti tó Olúyẹmí ni mò ń ké sí o. Ọmọ adú má ṣe bínú pé mo bọ́ ọ láyé mo pè ọ́ lórúkọ ń borúkọ la fi ń pọ̀ bá aládé. Aya rẹ̀ ń bá ọ dúpẹ́ wípọ́dún oníṣojú rẹ̀ lálàáfíà ara. Bọ́lá ti tó ni mọ̀ wí fún ọ wípé kó wọlá Elédùmarè ọba ó tẹ̀lẹ̀ yí pẹ́. O ò ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Aya rẹ̀ ní bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fátìlẹ́yìn lọ́jọ́ gbogbo. Ó ní kí n kí ọ fún ìfẹ́ ìṣẹ̀tọ̀ tó fi ń bá òun lò látọdún yìí wá. Wípé iṣẹ́ àwọn ọmọ yóò ṣojú ẹ̀mí rẹ̀ láṣẹ ọba mi òkè. Ayọ̀délé ọmọ adúó. Aya rẹ̀ wá ní bá ń délé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ó ní kí n kí ọ bí ológun ẹrú. Ó ní kí n kí ọ bí oníwọ̀fọ̀ ọgbọ̀n. Ó ní kí n kí ọ ní gbèjègbèjọ délé bàbá tó bí ọlọ́mọ ní ìlú Àjọwá nílùú Àkókó. Benson ọmọ adú mo fẹ́ bá ọ délé bàbá rẹ̀ ó yá máa bá mi ká lọ. Káre o. Ọmọ adé orí jíwọ́n ó torí ìlẹ̀kẹ̀ jolúkú Ọ̀yọ́. Ọmọ oníṣu orógùn rodo. Ọmọ amúṣu pàrọ̀kọ iná. Iná kú ẹ̀hẹ̀hẹ̀ kù ń ṣáwọ́. Iná túre sí ní Ìbàdàn. Iná ẹgbọ́rọ̀ àṣà lẹ́lẹ́lẹ́. Iná kà kíkíríkí. Ìwà gàṣẹ̀gàṣẹ̀ tí ń sobìnrin ẹ̀yìn. Ìwà àkùkọ ńlá kejọ́bìnrin kan. Ìyàkú gìgìgì. Iná èyẹ bàṣà. Èyẹ bàdà. Ìyẹ̀rẹ̀ àkísà. Ọmọ alákísà múrin jáláṣọ. Ọmọ abilẹ̀kẹ̀ ọrùn jíwọ́n. Ọmọ wá. Ọmọ ẹkùn ni wọ́n fi ń kílé bàbá tó bí ọlọ́mọ. Lájọwọ́ Àkókó. Àṣeyí ṣàmọ́dún ọmọ adú. Benson ọkọ Bọ́lá ti tó kó má fọdún èyí ṣàṣemọ́ láṣẹ ọba mi òkè. Ọmọ adú jẹ̀gẹ́lẹ́ Èdùmàrè